Òwe. Òwe ni ẹṣin ọ̀rọ̀. Bí ọ̀rọ̀ bá sọnù, òwe ni a fi ń wá. Òwe ni ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó ń fi ọgbọ́n àti ìrírí àwọn àgbà àtijọ́ hàn. Ó máa ń jẹ́ kí a lè sọ̀rọ̀ tààrà, a ò ní máa dènà pẹnu. Yóò jẹ́ kí a gbèrò ọkàn wa kalẹ̀ gẹ́gẹ́ bí ó ti rí gan-an ni. Àwọn ọ̀nà wo ni à ń gbà ṣẹ̀dá òwe? Oríṣiríṣi ọ̀nà ni àwọn Yorùbá ń gbà ṣẹ̀dá òwe. Oríṣiríṣi ọ̀nà ni àwọn àgbà ń gbà láti ṣẹ̀dá òwe. A ó mẹ́nuba díẹ̀ nínú wọn, èyí tí a ní ọ̀nà tí à ń gbà ṣẹ̀dá òwe. Àwọn àgbà ń ṣẹ̀dá òwe nípa àkíyèsí ṣíṣe observation. Bí àpẹẹrẹ, wọ́n á ní lálátòrókè lẹ̀ níbọ̀ ẹ̀sìn. Nínú àṣà wọn, àṣà ìsọmọlórúkọ, àṣà ìgbéyàwó, àṣà ìsìnkú àgbà, ìwúlò òwe, a fi ń gbani ní ìmọ̀ràn, to advise. Yorùbá ní Fálànà gbọ́ tiẹ̀ tẹni, that is, you mind your business. Òwe fún àlàyé, àgbà tó ń sáré nínú ọjà, bí nǹkan ò le, ó ń jẹ́ pé ó ń lé nǹkan. That is, when an adult is running in a marketplace, it is either it is being chased by something or something is chasing him. Òwe fún ìkìlọ̀, for warning. Purọ́ níyì, ẹ̀tẹ́ ní mú wá. A kì í fi ìkánjú lábẹ́ gbóná. That is, you don't be in a rush to lick an hot soup. Òwe fún ìbáwí, adìyẹ funfun kò mọ́ra rẹ̀ lágbà. A white chicken do not respect itself. Àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́. Òwe fún ìṣírí, ìgbẹ̀yìn láláyò ń ta. Ẹni a fẹ́ la mọ̀, a kò mọ ẹni tó fẹ́ ni. We use it to encourage people. Ẹni a fẹ́ la mọ̀, a ò mọ ẹni tó fẹ́ ni. That is, you only know who love you, you don't know who actually love you. Ìgbẹ̀yìn láláyò ń ta. That is, the end justifies the means. A ó máa tẹ̀síwájú láti máa sọ àwọn òwe Yorùbá pẹ̀lú ìtumọ̀. Àgbàlagbà wọ́ kèrègbè. Ọwọ́ ọmọdé tó pẹpẹ. Àgbàlagbà wọ́ kèrègbè. Ilé ọba tó jó, ẹwà ló bù sí. Ilé ọba tó jó, ẹwà ló bù sí. Ẹ káàbọ̀ padà, mo lérò pé a gbádùn orin yẹn. Ọ̀kẹ́rẹ́ tí yóò gun igi ọ̀gẹ̀dẹ̀, èékánná rẹ̀ yóò mú ṣáṣá. A squirrel that will climb the plantain stem will have a sharper nails. Tí ẹyẹ kò bá fi ẹyẹ níran, ojú ọ̀run tó ẹyẹ fò láì fara kanra. If a bird won't bother another, the sky is wide enough for them all to fly. Dídùn lódùn tá à ń bọ̀ rẹ̀ jẹ̀kọ, tí ilé oge tóge jẹ. One eats with a friend because of the pleasure of friendship, not because one lacks. Òkè lọ́wọ́ afúnni ń gbé. A hand that gives is always at the top. A generous person or a giver won't depreciate. Màrìwò kì í wí fúnra wọn tẹ́lẹ̀ kí wọ́n tó yọ. Pamphrons do not consult one another in advance before squirting. Focus is crucial. Ọlọ́run tó ń sebẹ̀ ò kúrò nídìí àrò. God who is cooking the soup has not left the kitchen. Never give up. Ebi ń pa mí, ò ṣeé fìfé sọ. I am hungry is not to be expressed by whistling. A serious matter shouldn't be taken lightly. Ẹni tó ń retí àti sùn akọ, á pẹ́ lébùté. Whosoever is monitoring when the crab sleeps will be long at the river bank.
ẹni tó ń lé nǹkan níwájú ń fi nǹkan mìíràn sẹ́yìn. Whosoever is pursuing something ahead is actually leaving some other things behind. Àgbà òfìfo ní ń pariwo, èyí tó lómi nínú kì í dú. An empty vessel that is noisy, the one containing water is silent. Ẹni à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. A groom shouldn't be anxious straining his neck to peck at his bride. Kí a rí ogun kí a má sá ní ìyìn ọkùnrin. To face war and not flee is the honor of a man. One shouldn't abdicate one's responsibility. Ẹni à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. A groom shouldn't be anxiously straining his neck to peck at his bride. Òwe ní ilẹ̀ Yorùbá. Òwe ní ilẹ̀ Yorùbá. Yorùbá proverbs and their meaning. The white chicken does not realize age. In other words, respect yourself. Ọbẹ̀ kì í gbé inú àgbà mi. The soup does not move around in the elder's belly. You should be able to keep secrets. Díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ fi ń wọ̀gbà. Little by little is how the pigs nose enter the yard. Attend to small problem before it becomes uncontrollable. Ilé ọba tó jó, ẹ̀wà ló bù sí. The king's palace that got burnt added beauty to it. Every cloud has a silver lining. Lẹ́yìn òkùnkùn bíríbírí, ìmọ́lẹ̀ àtàn. After dark night, most assuredly comes the dawn. The best is yet to come. Oní sùúrù ló fún wàrà kìnìún. Only a patient person can get to milk a lion. With patience, exceptional outcome is achievable. Kò sí bí ènìyàn ṣe lè kúrú tó, kò lè nàgà wọ sánmọ̀. No matter how short anyone is, one need not to stretch to see the sky. Tough times have limits. Tí a bá wo dídùn ẹ̀fọn, á ọ̀rá dé eegun. If we give pleasure of scratching our rashes, we will scratch to the bone. Ajá ò ní gbó kí eyín rẹ̀ yọ̀. A dog won't lose his teeth as a result of barking. Tough times won't last. Orí igi tó wọ́ làá wà tí a rí èyí tó tò. It's well on a crooked tree that one will discover the proper one. Don't despise where you are. Aṣọ àtàtà kì í gbáyín nínú àpò. A beautiful cloth kept in a bag can be appreciated. Let your light shine. Don't cover up your gift. Bí a bá ní sùúrù, ohun tí ò tó sì ń bọ̀ wá ṣẹ́kù. If we are patient, what is not sufficient will be in excess. Keep hope alive. Tí àdúrà bá gbà tán, apá aládùúrà oníkà. When a prayer is answered, the person who prayed will be overwhelmed. Prayer works. Gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ la fi sí. A response exists to every statement, but not all statements deserve a response. Ẹṣin ọ̀rọ̀. Òwe ẹṣin ọ̀rọ̀. Ohun tó mú ẹja wà láyé ń gbé nínú omi. Ìyá làbákẹ́. Bàbá làbágẹ̀. Ẹnìkan ní bímọ. Gbogbo ènìyàn ní wò ó. Òwe lẹṣin ọ̀rọ̀. Ọ̀rọ̀ lẹṣin òwe. Tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Oorun tí a sùn láti ọjọ́ ọjà kan sí ọjọ́ ọjà mìíràn ti di kú. Ẹ̀là lọ̀rọ̀. Ìbẹ́pẹ kò ṣeé jẹ lódidi. Bí gbígbanilọ́wọ́ bá ti kọjá ìgúnpá, ó ti kọjá kíkí.
bí a bá gbá ọmọ ìyá ẹni létí ọbàkan kò ní bẹ̀rù ẹni. kọ̀ǹkọ̀ jáde lómi ó ní ara ọ̀nì kò yá, ta ló pè é nírọ́, ta ló bá désàlẹ̀ odò. aṣiwèrè ènìyàn ní sáré lé ẹkùn lọ́wọ́ òfìfo. Yorùbá mọ Oòduà o. A kì í mọ̀ ọ́ gún mọ̀ ọ́ tẹ̀ kíyàn ewùrà má lẹ̀ mọ́. ènìyàn lè dá ní àkùkọ ṣùgbọ́n gbogbo ayé ló ní kíkọ rẹ̀. orí jóná ó ń béèrè aṣọ, àáfàá jóná ó ń béèrè irùngbọ̀n. ènìyàn ò lè pẹja láì dẹ àwọ̀n. bójú bá pọ́n àgàn yóò jẹ́jẹ́ àbíkú. afọ́jú tí kò sùn tó ní òun sùn ara rẹ̀ ló ń tàn jẹ. ìgbà tí kò sùn ta ni ó rí? bí a bá fẹ́ rẹ́ni jẹ ká wí, èwo ni ọba ń pè ọ́ lọ́yọ̀ọ́? Yorùbá mọ Oòduà o. àfòpiná ń bínú ara rẹ̀. àgádágodo ò mọnú ara wọn. ìkọ̀rọ̀ làjàpá mi wà tẹ́lẹ̀, ẹ̀yin lẹ yọjú alábàáhùn síta. àgìdì aṣọ ọ̀lẹ. ogun ní ṣinimú, èpè kì í ṣinijà. oore tá a ṣe fádìyẹ kò gbé, bó pẹ́ títí á somi tóóró síni lẹ́nu. agúálá ń bá òṣùpá rìn, wọ́n ní ajá rẹ̀ ní í ṣe. ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. èèyàn ní owó bí a. ṣẹ̀kan. àgùntàn tó bá já rìn á jẹ̀gbẹ́. àgbájọ ọwọ́ ni a fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. kò síbi táì gbé dáná alẹ́, omi ọbẹ̀ ni ó dùn jura wọn lọ. ikú ló mú ẹja kákò. ọ̀rọ̀ tí ìfúnfún bá gbọ́ etí ní rò fún. adánilóró fagbára kọ́ni. a lè sọ pé ayédayé òyìnbó ká máa fojú egbò gúnlẹ̀. òṣìkà gbàgbé ọ̀la. wọ́n ń pọn mágbè ń pọn gbá. bí a bá ṣe ọdẹ rí a mọ ẹsẹ̀ kò lọ níbẹ̀ ń. lẹ́yìn àpọ́nlé àbùkù ló kàn. ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùsàn, ọmọ burúkú kò yá lù pa. dídùn ni ìgbẹ̀yìn ewúro. òkùnkùn kò mẹ́ni ọ̀wọ̀ ló dífá fún ìwọ ọ̀tanù. Yorùbá